babaláwo jíṣẹ́ Ifá ò àwòrere bẹ̀rẹ̀ aláwòrè ẹ tọ́jú rẹ̀. Babaláwo jíṣẹ́ Ifá babaláwo jíṣẹ́ Ifá ò àwòrere bẹ̀rẹ̀ aláwòrè ẹ tọ́jú rẹ̀. Babaláwo jíṣẹ́ Ifá àràbàgbáyé àwòrere. Babaláwo jíṣẹ́ Ifá pópó ọlá ò àwòrere o. Babaláwo jíṣẹ́ Ifá. Àwọn ọwọ́ ọlọ́gbẹ̀rì wà tẹ́ àdúrà gbogbo wa gbà ó. Ire wa ò ní fún wàdá. Gbogbo ń tá a ti kó jọ ẹni lẹ́nu ní kéré wa lọ. Odù mímọ́ Orunmila tí a fẹ́ fi ṣe ìtanijí lónìí, a rí nínú ẹsẹ̀ Ìwòrì ní ọwọ́ ọ̀tún, Ọ̀wọ̀nrin ní ọwọ́ òsì tí àwọn babaláwo papọ̀ wọn ní ká máa pè ní Ìwòrì Òdànri. Kí ni mo pè é? Ìwòrì Òdànri. Odù-ifá yìí ó kọ́ wa ní ẹ̀kọ́ tó dáa tí mo sì fẹ́ ká máa ṣe kí ni ká máa mú lò. Ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká kọ́ fún ìfẹ́lẹ́dùmarè o. Ọba tó ga jùlọ. Ẹ bá jẹ́ ká tún fún ìfẹ́lẹ́dùmarè o. Ọba tó ga jùlọ. Ẹ jẹ́ á fi ìfún Elédùmarè. Ọba tó ga jùlọ. Ẹ jẹ́ wá ṣèbà fún Orunmila. Ẹ jẹ́ á fìbà fún Orunmila o. Ẹ bá jẹ́ ká fìbà fún Orunmila. Ifangelism. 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 Ire ni tí wá máa jẹ́. Elédùmarè á bá wa ṣe. Àdúrà ó gbà. Ẹ jẹ́ wọ̀nà tí fá gbà tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Ẹ máa bá mi ká lọ. Ǹjẹ́ owó tó dàbọ̀ ń bẹ lẹ́nu Olúwo? Àṣẹ bẹ̀ ń bẹ lẹ́nu ti Fá. Ẹ wo ọ̀nà tí mo gbé Orunmila tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Funfun ni yìn eyín, ọmú gàǹgà ní yìn ọyàn, kárí ni lókèèrè káṣà àríyá, oyó ni ó jẹ oúnjẹ lọ. Adíbá fún Ìwòrì ó lọ bá ọlọ́jà ẹ̀ lẹ́yìn, wọ́n ló káà ń lẹ̀ bọ́ ní fánikọ́ máa ṣe. Ẹgbọ́n ohun tí Fá sọ, ó ní funfun ni yìn eyín, ọmú gàǹgà ní yìn ọyàn, ó ní kárí ni lókèèrè káṣà àríyá, oyó ni ó jẹ oúnjẹ lọ. Díbá fún Ìwòrì ó lọ bá ọlọ́jà ẹ̀ lẹ́yìn, wọ́n ló káà ń lẹ̀ bọ́ ní fánikọ́ máa ṣe. Ìwòrì àti Ọ̀wọ̀nrin wọ́n jọ máa ń nájà káàkiri. Ọjà kan wá wà, Ìwòrì Ọ̀wọ̀nrin ló dá ọjà ilẹ̀. Nígbà tí Ọ̀wọ̀nrin dá ọjà ilẹ̀ tán, ẹ̀mẹ̀pẹ́ nìkan ló kọ́kọ́ dọ́jà kó tó di pé ìgbà èèyàn máa ná. Elédùmarè wá bẹ̀rẹ̀ sí Ọ̀wọ̀nrin bẹ̀rẹ̀ sí ní dààmú lọ́tún, ó bẹ̀rẹ̀ sí ní dààmú lósì. Tó bá rí ìdá sọ fún pé ọjà ti wà ń bí o, ẹ máa bọ̀ káwọn ọjọ́ máa ṣe o. Kẹ́rẹ́kẹ́rẹ́ ọjà bẹ̀rẹ̀ sí ní di ńlá. Ọjà tí Ọ̀wọ̀nrin wá dálẹ̀ yìí ó wá di ńlá débi pé ó ti gbilẹ̀ tẹ́rù tí ń bo òun gan. Débi pé ẹ̀dẹ̀mẹ̀pẹ́ ni tó dọ́jà lẹ̀ òun náà là máa ṣe bí ẹni tó yẹ òun náà ló lọ́jà. Tó bá fẹ́ ṣe lé Ọ̀wọ̀nrin ló máa ń pè, tá máa ṣe tọ̀hún Ọ̀wọ̀nrin ló máa ń pè. Ṣùgbọ́n Ọ̀wọ̀nrin wá jẹ́ nǹkan tó jẹ́ pé kò ní ìwà. Ìgbéraga ó ní, gbogbo nǹkan ló ní. Kódà gan nínú àwọn tọ́jọ́ ń tajà, ìgbà tó jẹ́ pòun ló kọ́kọ́ débẹ̀ tẹ́ẹ̀kùn ló dọ́jà ilẹ̀, ó lè sọ fún gbogbo wọn pé ọjọ́ méje ẹ̀ ní tajà o. Ìgbà míì táwọn ẹ̀bá fẹ́ wá rajà á ní tọ́ọ̀bà tí ìrajà tòun tán, wọn gbọ́dọ̀ bá àwọn tó kù rajà. Ó ṣàǹlò agbára ẹ̀ bí ó ṣe hùn pé iṣẹ́ kóhun lòun ṣe kí ni òun lòun dá ọjà lẹ̀. Ó ṣàfi ìwà ó fi ń tún ọjà ẹ̀ ṣe ká má sọ ìmíì. Ìwòrì wá lọ dákọ́ lọ́dọ̀ babaláwo. Òun lè lọ nájà ẹlẹ́rìn kóhun dín ńlá lòun lọ dáfá sí. Wọ́n ní fàì pé òun lò Ifá pẹ̀lú dábá dáfá ìfún fákú fẹ́ ní ìrìnàjò kan. Ìrìnàjò tó fẹ́ lọ yẹn ọlà wà fún lọ́hùn, ṣùgbọ́n ìgbà yẹn kan ló máa jẹ́ kó là lọ́hùn ìwà ni. Lẹ́yìn tó bá ṣètùtù ọ̀fà ní kó tọ́jú ìwà ẹ̀ lọ. Ìwòrì òun gbọ́ nǹkan tó wọn babaláwo sọ. Nígbà tí Ìwòrì gbọ́ tó máa dọ́jà ẹlẹ́rìn báyìí, tó máa rajà lọ́wọ́ Ìwòrì báyìí ṣe ló máa ń kẹ́ wọn. Á kẹ́ wọn lọ́tùn, á kẹ́ wọn lósì. Ọjà kan náà sì ni Ìwòrì àti Ọ̀wọ̀nrin jọ ń tà. Débi pàwọn ìwà bá Ọ̀wọ̀nrin gan tó dọ́jà rẹ̀ ọba rajà mọ́ ọ̀dọ̀ Ìwòrì ní gbogbo èèyàn lọ. Nígbà tó yẹ pé Ọ̀wọ̀nrin wọn akanra mọ́ wọn ni bọ́ bá rajà kò ní fẹ́ fún wọn chéńjì. Gbogbo ẹ̀ ló kún ààrẹ àmì ìṣègùn lòún dá ọjà lẹ̀. Gbogbo àwọn ìwà bá Ọ̀wọ̀nrin rajà mọ́ ọ̀dọ̀ Ìwòrì náà lọ. Ìwà Ìwòrì wá bá tí wọ́n mú nígbà tó wá yá. Ní gbogbo ọjà àwọn èèyàn ti gba ti Ìwòrì ju ti Ọ̀wọ̀nrin kan tó dọ́jà lẹ̀ lọ. Nígbà tó wá yá
lọ gbogbo ìlú ní gbogbo àwọn ará àjà bá ṣe ìpàdé pé àwọn fẹ́ yan ìyálọ́jà pẹ́ni tí wọ́n máa darí àwọn fẹ́ yan ní àwọn orí bá ní pé ṣèlú ìyẹn ò ní bẹ́ẹ̀ yan òun lòun dá ọjà alẹ́ wọ́n ní olè dọ́jà lè lóòótọ́ o ṣùgbọ́n àwọn làwọn máa yan ẹni tó máa ṣe kíni tó máa ṣe lórí àwọn nígbà tó máa ní pé kí gbogbo èèyàn wá dìde kọ́ wá máa dìbò gbogbo wọn ní àwọn Ìwòrì làwọn fẹ́ Ìwòrì dẹ̀ ló dé bẹ́yìn ṣùgbọ́n ìwà ìṣe kíni ó gbèdépò ọba bí Ìwòrì ṣe wá padà gba ọjà mọ́ Ọ̀wọ̀nrin lọ́wọ́ nìyẹn wọ́n ní ẹlẹ́ni ló dọ́jà sílẹ̀ kí Ìwòrì ó tó dé ìwà Ìwòrì fi gbà lọ́wọ́ ẹ̀ kí ni fáyìn sọ fún wa pé ká ṣe kí ni ká tọ́jú ìwà wa iṣẹ́ tẹ́lómi ìṣe àìníwà ọ̀tọ̀ làwọn tó máa ó kọ̀ máa ṣẹlẹ̀ fún iṣẹ́ ẹ jẹ́ ká tọ́jú ìwà wa Ifá lẹ́nu iṣẹ́ wa Ifá ní ìwà ṣe kí ni ìwà ṣe kókó ìwà ṣe kí ni ìwà ṣe pàtàkì ẹlẹ́yin ló dọ́jà alẹ̀ kí Ìwòrì ó tó dé ṣùgbọ́n ìwà ní kí ni Ìwòrì fi gbà lọ́wọ́ ẹ̀ ó lè tètè débì kankan máa fi ẹjọba kó jẹ́ni tó máa dé gbẹ̀yìn níbi ìwà ẹ̀ ẹ̀rí wọ́n dé gbẹ́lẹ̀ ni ó lè jẹ́ni tó wá dé gbẹ̀yìn ló máa padà máa fún ní orí ìnú ẹgbẹ́ náà níbi ìwà ẹ̀ Ifá ní ká máa ṣe kí ni ká máa tọ́jú ìwà wa ìwà ṣe kókó ó ṣe pàtàkì lẹ́nu iṣẹ́ wa ayé ò ní kórí wa lọ bí Ìwòrì ṣe dẹni tó ń jó Ọ̀wọ̀nrin dẹni tó yàn babaláwo sẹ́yìn sódì nìyẹn ǹjẹ́ àjọ lè wò rí jọ lòyọ lóhun àtúnfáṣe wọ́n lẹ́nìkan kì í túnfáṣe lẹ́ẹ̀mejì aláwo ni kó máa yìn aláwo máa gbélé Ifá gbélé Elédùn máa yẹ ọ̀nà tí mo gbé Ọ̀rúnmìlà tí mo fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí funfun níyìn eyín ọmú gàǹgà níyìn ọyàn káyí ni lókè káṣà àríyá óyó ni ó jẹ oúnjẹ lọ díbá fún Ìwòrì ó lọ bá wọn lọ́jà ẹ̀ lẹ́yìn ẹbọ ní fánikọ́ máa ṣe Ìwòrì nìkan lọ́dọ̀ lẹ́yìn tí ń ṣẹbọ ẹlẹ́yìn ló dọ́jà lẹ̀ kí Ìwòrì ò tó dé ìwà Ìwòrì fi gbà lọ́wọ́ rẹ̀ ẹlòmíì ibi ó ti ń kanra jù ló fi ń sọ ẹgbẹ́ òun ta ibi à ń kanra ó máa ń jẹ́ kí wọ́n sáfẹ́ dání ọ̀yàyà ṣíṣe lẹ́nu iṣẹ́ èèyàn Ifá ló máa fa kí ni ó máa fa ìlọsíwájú fún èèyàn ni Ifá ní ká ní ọ̀yàyà ká fi ọ̀yàyà Ifá ní ká rí ni lókè ká ṣàríyá ó lóyún ló ṣe kí ni ojú oúnjẹ lọ Elédùmarè á bá wa ṣe orí mi ò ní gba ìwà lọ́wọ́ mi ìṣẹ̀dá mi ò ní gba ìwà lọ́wọ́ mi orí mi ò ní gba ìwà lọ́wọ́ mi ayé ò ní gba ìwà lọ́wọ́ wa Elédùmarè á bá wa ṣe ibi tí a bá kù sí Elédùmarè á bá wa fi ṣe ẹni ká fi fáì ká fi ṣe kí ni ká fi kọ́ gbọ́n ọba ara ni kò ní kó wa níyè lọ́wọ́ ẹ̀làbọ̀ ìgbọ̀ ṣíṣe ẹ̀gbọ́ àtọ́. Babaláwo jíṣẹ́ Ifá.